Ọlọ́run gan-an ló sọ bẹ́ẹ̀. Ìrètí ń ṣe sọ́lá.
Se mo pe lara titele tolo ni katela se oko wa
àwa ọkọ la sì dá bá a ṣe dá lónìí. Àbẹ́rẹ́ báwo ọkọ fáyì? Tó bá tùtù báyìí lọ, àbẹ́rẹ́ wọn kúrú báyìí. Ẹ ti gbà fọ́ náà, ẹ̀yin bá wá gbà fọ́ náà lọ́lọ́run ọ gbà fún. Ẹ̀yin bá wá gbà fọ́ náà lọ́lọ́run ọ pàṣẹ káyé ọ gbà fún ọmọ rẹ̀. Ẹni ọ bá gbà fọ́ náà nì, ọlọ́run ọ wà á gbà fún lórí iṣẹ́ rẹ̀. Ẹni ọ bá wá gbà fọ́ náà nì, ọlọ́run ọ gbà fún lórí àtúbọ̀tá rẹ̀. Ṣé ẹ mọ̀ kó sọ̀rọ̀? Ọkọ̀ tí ò fowó oúnjẹ ẹlẹ̀ tó bẹ̀ ẹ́ ṣe ti ká fóun lóúnjẹ, ó wà dáadáa lásìkò sí. Ẹ wọ owó iléèwé, ẹ wọ wàhálà. Àwọn òbí wọn ń ṣe wàhálà lónìí pé ẹ bá dégboro ẹ sì bá ọkùnrin tí ọmọ takáàdì lásìkò. Tẹ bá wá bẹ́ẹ̀ àní sẹ́ńdẹ̀ wọn ò rí sẹ́kù wọn para wọn. Bí wọ́n wá lọ́rọ̀ ọmọ, ìyá yìí tẹ́kì gbogbo ẹ bá ń sàdúrà fún o. Ìyá yìí tẹ́kì gbogbo responsibility o. Kó dàbí wọ́n jáde ilé láàárọ̀ ni wọ́n mọ ti ń jẹ o. Ìtì ń jẹ lọ́sẹ̀ yóò ti gbé ẹlẹ́ o. Kámẹ́kùrọ̀ ohun ti ra ẹ̀. Àwọn ọkùnrin táwọn kọ̀ tí wọn ò tẹ̀ láti ọgbọ́n ṣe ẹ lè tọ́ka dáadáa pé ti ẹ gbèsè. Ẹ gbọ́ mi ló máa ti sọ́dọ̀ gba o. Ẹ gbọ́. Ṣé ń bára àtẹ̀lé tọ́lọ́ ni káwọn àbí àdúrà kára wọ́n balẹ̀? Káwọn àtẹ̀lé tọ́lọ́ ni. Ara àtẹ̀lé tọ́lọ́ ni ká ní ṣòro káwọn pọ́nà lèèyàn ń pè. Gbogbo ẹni tí ò tẹ̀lé tọ́lọ́ lábẹ́ ẹbẹ̀ wọ́n kọ́ wọn gbájú àdúgbò kó wọ́n gbájú ẹ̀. Ẹlòmíì wọ́n jà lórí olè ara, wọ́n jà lólè tẹ̀mí, wọ́n jà lólè towó, wọ́n jà lólè ọmọlúàbí, wọ́n jà lólè ìwárí. Tọ́ṣọ́dìkà látàrí àwọn tọ́ka rẹ̀ ó ní èsì ká o. Àmọ́ àwọn olórí igbó tó pàdé sóun ẹ̀dìkà. Náà ni tọ́mọ̀ bẹ́ẹ̀ ní ìsìn bẹ́ẹ̀ tábà ti pa àjọ̀mọ́ pa ọ̀nà ni. Àjọ̀dá yé òun náà ni. Ìtumọ̀ fẹ́ lálò ní wípé ọlọ́run fi ìyọnu rẹ̀ pamọ́ lórí kíni lórí ká mọ tẹ̀lé àṣẹ rẹ̀. Lára àṣẹ rẹ̀ ká mọ̀ fi sùtá séèyàn. Lára àṣẹ rẹ̀ ká mọ̀ ṣe dáadáa síra wa. Lára àṣẹ rẹ̀ ká mọ̀ sin Ọlọ́run. Lára àṣẹ rẹ̀ ká fẹ̀mí àtara sìn àwọn àti ẹ̀lẹ́lẹ́ ìní àti ẹ. Èyí tó rò pé kéré inú títẹ̀lé tọgbọ́n ó lè jẹ́ pé lọ́jọ́ Ọlọ́run jù. Sẹ́yìn náà lọ. Wọ́n ní ẹnìkan lálàá. Ọwọ́ àrí sẹ́yìn náà tó dìde iwájú Ọlọ́run. Bó ṣe ṣe tó. Lásìkò Umọ̀ ní Islam dé Jerusalem o. Islam dé gbogbo Áfíríkà yìí o. Lásìkò sẹ́yìn náà Umọ̀. Kẹ ẹ wo bó ṣe le tó. Níjọ́ tó sì gba Islam, ẹ wá dúró àwọn tó gba Islam pẹ̀lú ẹ. Ẹ ṣe tó sì ṣe ìjọba tó ń kálukú mọ̀ pé onídéédé olùkú mọ̀. Wọ́n á ní ẹni yẹn wá nígbò orí wọ́n ẹsẹ̀ dìde níwájú Ọlọ́run. Pé 12 years rèé tó ti wà níwájú Ọlọ́run tó ń ṣèṣe ìrìnsẹ̀. 12 years. Ọlọ́run á ní tọ̀. Kí á ní fífẹ́ pẹ́ ń bẹ̀ báwọn ó ní kó ẹsẹ̀ pọ̀ ní o. Ìwọ́n tó ní lẹ́yìn ikú sàárè ni. Sori pé tí ń bẹ lẹ́yìn sàá lẹ́yìn ikú ojú sàárè lọ. Ọwọ́ Ọlọ́run á ní gbogbo bí àti bí òun ṣe jagun bájìrì ni o. Àti bí òun ṣe jagun rúdù ni o. Àti bí òun náà jẹ́ Khalifa ni o. Pé tóun ṣe tó dùn mọ́ òun lójú. Ìjọ́ tó ń wọlé káàkiri tó wá rí afárá kan tó já tí Mùsùn wá já bẹ̀. Ó wá lọ gbé Mùsùn, ó wá lọ fún afárá ìsìn. Ẹ̀rànkọ. Ọlọ́run á ní á. Kò kìí sí èèyàn nìkan ló tún sàánú. Ó tún wá ṣe bí ni Ọlọ́run ṣe máa ṣe. Ó tún lọ kẹ ẹ̀rànkọ. Ìdí eléyìí wọ́n gábára rẹ̀. A ti sọ̀rọ̀ bàbá kan náà fún wa rí. Kó ní mọ̀ pé kò sí tó kéré inú títẹ̀lé tọ́lọ́run. Ẹlòmíì ni wọ́n á bọ sàlámù aléìkùn torí Ọlọ́run yá mi dòrò. Dòrò tí wọ́n rò kó kéré o. Ó lè jẹ́ pé inú ògbélẹ̀ tí yan tàrẹ̀ sórí o. Ẹ wo ṣe kéré? Wọ̀yẹ́m nà kó nà màárùn. Ṣé kìí ṣàṣe Ọlọ́run? Gbogbo à ń tá a fún wa. Àwọn tí ń kọ̀ tí ò fi tọrọ ní ó jìyà.
Ohun ti mo ba to ni aya wa eloku isana, eloku isana. O le pe isana to ya fi a. Oju mi ti eni lare. Ni isana, isana, ke se gbogbo pali isana o, eyo kan ti o sa nbe. To ba wa fojú re na re ke so me gbogbo wa bi ka ya yan isana. So mi ti o kun Olorun loju. Eni yen o bi omo ka ti so fun yin. Wọ́n wá pí ọmọ rẹ̀ kalẹ̀ gbogbo bóun ṣe ń wo ọjọ́ ọkú ti súnmọ́ sí ń sọ ẹkú tó kọlù ọmọ wá pèpè bàbá mi kí ló ń pa yín lẹ́kọ́ lẹ́nu ìgbà ọmọ bójúmọ̀ yìí ìyìn bá nǹkan tẹ́ ẹ fi lè wọná lọ́wọ́ yín ìwọ̀n bá wà táwa sì bá lọ́dọ̀ yín làwa náà wù tá a fẹ́ jọ yín tá a fẹ́ dàbí yín níwọ̀n ìgbà mo ṣe sún yìí mọ́ kọ̀ọ̀kan yín o àwọn fi gbàgbá yìí ṣe rí bẹ̀mí yín rí èrò àjẹ́nà nìyí bàbá mi ò fi ọlọ́run búra òun ò ní nǹkan kan pamọ́ nínú ọkàn ju gbogbo tó ń máa ṣe lọ àmẹ́wà nìkẹ́ á mọ gba òun pẹ̀lú àwọn tó ń ti kà wọ́n ju ọlọ́run ò ti ń pa lẹ́kùn omi àti ẹ sáà ti ẹ̀rọ inú ọjọ́ tí ó kà wà nìká nínú sàárè sàárè ìwà tó bẹ́ ń pín in kàmúrù ní àkọ́rìbì àwọn tó ní wá ká aláàjọ ń ṣe wọn ó sì gbàbẹ kọjá báyìí wọn ó sì kọjá bí ẹni pé wọn ò máa rí bí ìgbà táàjọ ṣe rí ìyàwó ọkọjá ìwọ ọkọjá pé ètí ẹtún púpẹ tí wọn ò bá ṣèbàjẹ lórí sáré yìí ẹ gbọ yé mọ bàbá yìí wá kú bàbá yìí ó kú wọn á tó bí ọsẹ mélòó gbogbo iná wọn á jókòó pé ah ó yẹ kébi náà ti ẹ. Kí n wẹ́yìn bàbá yìí wò ṣẹ̀pẹ́ ni ọlọ́run náà ó sì ṣe àwọn nẹ́fílà kọba rí bàbá rẹ̀. Bàbá mi bí wọ́n á ní báyìí ń bẹ̀ sọ pé tí ń bà yìí lẹ́rù ó mọ̀ pé ọ̀rọ̀ ọ̀rùn ó ní ọ̀rọ̀ ọ̀rùn báwọn ó ní gbòǹde wájú ọlọ́run òun gán rò pé òun ti ṣòfò ni o. Nígbà ọlọ́run ní kí ló ń gbédé lórí ọlọ́run ó tún béèrè tó ń gbédé. Òun lo 70 plus gbogbo 70 years òun fi sì rán. Ọlọ́run ò tún àìlóòótọ́ ṣùgbọ́n mi ò fẹ́. Ó ṣe ọlọ́run fún 70 years tó lè tọ́ka sí. Ṣé ni àti ẹ́ Nàìjíríà yìí ẹ̀sìn wo irun wo iṣẹ́ olóore wo ni bí àti ẹ́ ní rò pa gbé lọ́wọ́. Táwa fi lọ tá a fi lè gbé wájú ọlọ́run with confidence kí ọlọ́run mo dé irun ni. Láàrin ọdún yìí ẹ bá lè fi ọlọ́run búra wípé òun ò fi àlàásàrì kí àìlà tàbí lè fi ọlọ́run búra ṣojú wọn fi ń pè ní mọ́sálásí ìkáàmú ọ̀sẹ̀ ẹ̀yìn wọn tẹ̀gbìrẹ́ tún lè ran kò sẹ̀yìn wọn àníbìsí ni ẹni bẹ́tẹ̀ tábà sí ọjọ́ rẹ̀ àwọn olórí ire ni àwọn oníkíni pé àwọn olórí ire ṣé ẹ̀rù pín lára àwọn ìpè tọ́lọ́ntàn ní tí mo ní àkọ́bí ara sínú ni ẹ wò sẹ́bẹ̀ ìkọ́ ọmọ ọgbọdọ sáré agbọdọ gbọ irun pípẹ agbọdọ gbọ ikọ ọmọ gbọdọ sójú wa bẹẹ tẹgbúra tún lè ran ní ìlú ń mú gan tó wá kí irun sí òde irun bá ìlú ìmọ̀ mi yé ti ṣàgbàlá tẹ mọ́ bọ wọn ti ń retí yìí kó àwọn ó ti sọ fún àwọn jẹmọ́rẹ́ ẹ̀pẹ̀ kámọ̀ ìmọ̀ mọ́ bá a lẹ́nu ẹ̀ wọ́n ti kọ́ ọmọ tí nìlọ́ mú bẹ́ẹ̀ wọlé ẹ̀rọ asiláǹsì náà náà ni tómi àti ẹ bá fẹ́ búra ní mo fi irun tí mò ń kí búra ìwọ òòrùn ọ̀fọ̀ ara ẹni kúbọ mẹ́ta méjèèjì tí mo lọ ìwọ mẹ́ta èyí tó lọ ń gbà ń bẹ̀ sọ ọ̀rọ̀ rẹ̀ bọ́lá kí ìgbà kẹtàn nù méje arákùnrin yẹn ó lò ń lọ mẹ́ta fún gbà 50 times ọlọ́run ni mi ò gbà kankan ọlọ́ ń múra láì mẹ́rin ọlọ́run ni mi ò tẹ́wọ́ gbà ó sàn ká gbogbo ohun tó ṣe nígbà ọ̀la tó sàn gbọ́ wọn ọ̀sá gba gbogbo ẹ̀ pé ó ṣe káwọ́ lé nínú ajẹ́kùn ṣe òun tẹnu òfò lónìí ni nígbà tí gbogbo ohun tí gbogbo wọn náà lọ gbà ọlọ́run á fi lẹ́nu bá èyí sẹ́nu òfò tí gbogbo ṣẹ́ tó ṣe ìyọnu sí a ní ìtí mo yọnu sí jẹ́ ìṣọ́ fún ọ tó fi gbàgbé àìjẹ́ náà lónìí lórí ijọ́ kan tó ń lọ ọwọ́ rí ju ẹ̀gbọ́n tó pọ̀ ńlẹ̀ lọ́ba jókòó ti kí ẹ̀kún ọba kó gbogbo ẹ̀kún òní fún ọ̀nà ọlọ́run gbogbo tó o ṣe pátápátá ní kíkùn gbogbo ẹ̀mí. Àhábọ̀ lọ sọ táwọn fi màá sí yá ti fara ta kìrán náà ṣé àmì màá sí yá ti yìí.
mo gba ba do asi ka so so ti tele tolorun ami iyan wo furasi adu ata nse ori te temi kan ni okan lolorun fe le lo saba bi ti o ke fase si ke se ke yo taku masalasi ko mo kan ni ke ko mo jo lojuma omo bo lo soro lo a ti soro okunrin kan fun yin ko lo bere lowo nse olorun nse olorun wa re wa sallam o n po lolorun se ma gba run ale bi lolorun ni ma gba run nida mo fe mo bo olorun ti mo fe mi tolorun ti gba ninu ohun mi o si fe mi ti o gba ki le ma bi se tera mo ale gba ni ta olorun ma ki nen mo ti bo bere lolorun olorun ni olorun ma ki pe ti mo gba won o ki lọgbọn ọjọ bí wọn ṣe máa ṣe lóṣooṣù nu ṣọlá tọlọm bá ti gbà ṣùgbọn àwọn ọmọ pé àìláàlékún tó wọn kọnsẹtírẹtì lé lórí wọn bá gbàgbọ ní kan fún agbábẹ́lú nínú kọkẹ́ tó bá ti ń kí tọmọ sọ ọbẹ tó bá ti parí oṣù déédéé iye ìlú tọlọ ń bá gbà kọ ẹni àgbàdo tó bá ní agolo ẹ kí ọlọrun nígbà tí wọn ti parí oṣù tí wọn yàgò lóru àgbàdo ọlọkẹ lọba lọba káwọ lórí ìrọ tó ń béèrè pípọ làgbàdo rẹ kú gbà lọ bó mẹsáàgì ṣe ń wọrí fóònù ẹ bó mẹsáàgì ṣe ń jáde ìyún súnmọ bọ àbàtàbà ní àmọtọ ọbọ sí ọlọrun pa àyùn àlòtúkù ń bẹ mọ ọ àmọ lọ ronú sí tọ bá ronú kéda bó làgbàdo sí àwọn àfáàyàn ẹgbẹ bí wọn ṣe máa sọ yẹn dé wọn ni wọn má dẹ máa dìsáìn kẹ dìsáìn kọ ṣé èbó dìsáìn mẹsáàgì sọ ọmọ bá ṣe ọlọrun ní fi wọlé ní fi jáde ni ọba bẹ ọkàn ọba sunkún lọ bó ń ṣe ọlọrun ìlú ọgbọn ló ń kí ẹyọkọ ló ń bá ń bẹ ń dàgbàpọ ànẹbì mo fẹ́ kọ ọba ń béèrè ọlọrun ìfọgbà gan àti ìdí tó fi gbá gan mo fẹ́ mọ̀ ọ́n máa wo nípa àtẹ̀lé tọlọ́run nípa àtẹ̀lé tọlọ́run ìyá alásàlà àtúgbọ́n tí mo fẹ́ wì dáadáa aláàjà arówó rẹ yín ẹ fi sùúrù gbọ ọ ẹlẹ́yà súnà fi sùúrù gbọ ọ káwọ àfáànù ọgbọ ọ àlejò àbá béèrè lọ lọ bá ọwọ ọdún ọfẹ lọrùn ọlọrun á lè tó ń gbà nínú ọrùn rẹ níjọ tí ń kírun tí ìyá rẹ ń pè lágbájá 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 ọwọ arẹ mi kẹkẹ bá sọ fún ìyá rẹ pé òun kírun lọ ọwọ ajá rùn pé mọ ẹni kàn kírun lọ ìyá ẹ̀rọ ni ọlọ́run ẹ̀ gbà ọlọ́run ẹ̀ gbà èyí tí ìyá ẹ̀ lọ́lọ́run ẹ̀ gbà ọlọ́run gbà. nítorí pé ọfẹ́ bẹ lẹ́nu lóru sọ fún ìwọ ọkọ rẹ ọjọ́ sẹ́mọ́ ó ti sọ́kọ rẹ di kèké yìí àríwáyé rẹ ní bí pípé bí abá ti mú pẹ̀sù báyìí ló bá jọ káwọn nu wọ́n sì bẹ̀rù àṣẹ ìyàwó tẹ̀ láti ọkọ̀ gbogbo ọ̀hún bá tẹ̀lé tán lọ́wọ́n ètò ìròyìn tó ń ṣe bó ti wulẹ̀ kọ́kọ́ orí torí ọ̀lọ́ fẹ́ ẹ tí òun nìkan ló pè ọ̀nà gbogbo lọ́ba jí ọfẹ́ ogun ìṣẹ́ náà nù bẹ́ẹ̀kẹ́ lọ́ba jí ọṣẹ́ ìpè yẹn lọ náà nù bá ṣàṣì ló jẹ́ ẹ̀kọ́ àìtọ́lẹ́ lómi ọ̀ṣà ń tèè bá ṣàṣàṣì ní àpàdé irú ẹ̀ àṣàṣì ni ọmọ ọtẹ láṣẹ tòbí ìyàwó ọtẹ láṣẹ tọkọ àtọkọ àti ìyàwó àtòbí ọtẹ láṣẹ tọlọrun ṣé ọmọ tuntun ẹ bá tẹ ìwé ní ìsìn ayé adájọ tí ń já sófo nàìjíríà ni o àfúrásì ni lọ́gbọ́n sì fi ń kẹ́rù tí ń kẹ́rù kò sẹ́ńtì ọ̀bọ́nú rẹ ní òyọ́ra mi kú o kọ́nà wọn jẹ mú apó inú àdánwò rẹ ni ayé adájọ sọrẹt ayé adájọ fọlẹ ẹ wá kí wọn ẹ wá sórí ilé èmi ìyá ọjọ máa gbọ báyìí ká ní dìde tẹkítẹlí tọmọ mi sáà tẹlé àwọn aláàjà ní àtẹyíyá àtẹtí lọ sí mọkà ẹjẹ mi tí a bá ti lè pèrún báyìí gbogbo tí a bá ń ṣe wọn bá ti mọ lọ bá ọlọrun mu àwa kọ ọ. Owó tí à ń wá ta ní fúnni lówó ọlá tá à ń wá ta ní fúnni lọ́lá kátajà kájèrè ọ̀dọ̀ ta lọ́wà
di ele ati wo ati ka pada so do Olorun ba elekeji afa wa o so ta wo fi ma siyati Olorun wa fi binu re bi ma si o fi si mi lepa re egbo mo Olorun fi binu re si bi lepa re bi yan ba ti ya bo Olorun Olorun si ma binu si Fala ta akhiranna min shay fala ta akhiranna shay'an min ma'siyatihi dakun mabo jure ne kaka binu tolorun ba ni e mase o tolorun ba ti ni e mase nkan bi yan lola to e pe ni ba nse olorun o pare nu ta mu bi fara o se to ewu olare ewu asere ewu po ba re ewu aye to wa nitori poko lu iya pa olorun atun aton le si pare to ma epo lo mo ni tukun oloju sora re baliamu o mo baure imopo asiripo amun toru ko bi taku ase olorun olorun so daja ko ati ma to laare ati gbogbo nkan re si wulo mo te eyan ba nsa ju ati ogba gba ko mo pe ohun ti se ntono mo ìtọ́nà wọn wà fẹ́ nkú ni jẹ́ nǹkan kékeré báyìí lójú èmi àti ẹ̀ kékeré kíkẹ́ á nì tíyìn náà lọ́wọ́ máa ń mú yàn sí ọlọ́run ló sọ bá tó rọrùn ọjà kò rọrùn lóòótọ́ àmú kí rẹ orúkọ rẹ átíbùtì rẹ ẹni ọba àṣèjì ó wù ú tí wọn bá ní tó tóbi lọ́fẹ́ tó ní kékeré lòún fẹ́ ń kọ́ tí wọn bá ní kékeré ní ọgbà tó ní lílá lòún fẹ́ ń kọ́ tọ́gbé mi wọ ọ̀bá wò ní bá ń wò ń kọ́ ẹnùmí ṣe dáadáa àmú dáadáa ọ̀daràn ọmọ rẹ̀ ẹnùmí ṣe dáadáa dáadáa ọ̀tọ́nu ẹ̀ jáde ẹnùmí ṣe dáadáa dáadáa òṣìlọ́kẹ́ rẹ̀ bóun ló ṣe arí gbàdúrà ló fojú rí nà ìyapa ọlọ́run bó ti wù ó kéré mọ ẹ̀ẹ́dẹ́ ń bú díẹ̀ tí n bá bú díẹ̀ lọ́mọ tọrọ àforíjìn bá wọn bá tọrọ sọ́sọ́ kóun ti foríjìn rẹ̀ ẹwù àwọn ọjọ́ ọ̀sìn àwọn àfáà sìn kọ́lọ́run sàánú wa ọlọ́run ní a máa mú ọtí ọtí làwọn ọ̀pọ̀lọpọ̀ fi ń lu ẹ̀bù wọ́n pè kàn wọ́n rí rédíò ọjọ́ òní ó tún sọ kàtígórí kalẹ̀ oríkìrì ọlọ́run lọ sọ́sẹ́ ń lọ ṣé kí wọ́n kúrò fún yìí lẹ́jọ́ rẹ̀ lálẹ́ yìí lẹ́nu rẹ̀ kò sì tí lẹ́jú kò sí kí ni kò tí lẹ́jú kò tí lẹ́nu ọmọ abéhun tí ó bàjẹ́ lára àwọn ọba sí àfáà jẹ ọgbọ ọkọ ẹbí rẹ jẹ ó bójú àwọn ìyàwó àtọmọ ẹ jẹ ó bójú ilé kí ń tọ lọ jẹ ó bójú àfáà rẹ jẹ ó tún wá ṣe ń tọ́lọ̀ wọ̀ fẹ́. sọ́wọ́nù fáàrí ni ẹ wá sọ gbogbo tọ́lọ̀ ló wọ̀ fẹ́ lónìí sáà ti sọ di fáàrí gbogbo wa ni o tọ́lọ́ tí lásán lọ lágbọ́n o tó múra ńkọ́. tó múra ńkọ́ abẹ́yìn omi tẹ bá dé pàdé mélòó la láàánú ti rọrùn wọ́n tún máa fi ṣe fáàrí mẹ́ta àwọn olùsìnwọ́n dò ní ìraṣọ gidi ìmọ̀ àríkẹ́ fún rárá ni lẹ́wàá ni lójì náà mo tún pọ̀ tó mo tún ra fi ẹsẹ̀ gbẹ kàbá yìí ni ẹ̀rọṣẹ́ àyẹ̀wò tún máa yẹ àwọn tó gba nọ́mbà wa táwọn ètà ìdálóhùn lórúkọ ọlọdọ bàbá kan wọn já nǹkan ara wọn pẹlú ọrọ ẹnu ẹkọnà ìdá àwọn ọmọ wa ti ń ṣe yahoo nǹkan ṣọ ẹkọ wọn wá bá wa fà ọmọ yín onítẹka ẹ mọ kẹsẹ fún tí ẹ máa jẹ ìdá bẹyìn ọba bẹrù ọlọrun àwa àfà àtẹkọ wa bá ń kọ ìrò báyìí gbọ́n tí mò ń rí o àwa àfáà tẹ kó wá bá ń kọ́. o ọmọ yìí tó bá ti ń ṣètò òsì ń ṣe tọ́lọ́ ń bẹ̀ pátá yányá òsì wàlà tó sì ń ṣe dáadáa sí ilé tó sì ń ṣe dáadáa sáwọn ẹni ọlọ́run àwọn ẹni ọlọ́run gbọ́n fún àmọ́ lọ lọ́wọ́ òní sí ọ́ ta lọ wá mọ́ gbogbo wọn wá ń yọ fìyìn àwa ń yọ dùn àwa ń dunnú lórí tọ́lọ̀ lóhùn ọ̀fẹ́ ẹ tó ta ọkàn obìnrin àtòbí pọ̀ ní ìdí odò
e gboro mi en yo si mo wa ti o ti beti eleyin kian oko ti ba sun bi e meta ni soto so gboro ke se to sumo ni ni kan gogo de yo te lo te aboja tutu ni to ti ba fura mo ko bi n se be laarin osu keka gba rin ba n koja o won ka o won fura mo mo ke pe lasate irin rejo won o ti mu o irin rejo oni se ku se o itiju re oni ti o le koja so n be mo lohun si o ti se fine a se egbon Allahu awliya'u fi khalqihi. O se wa bayi. Eleketa. Bo ba ti gbo mejeji yi dada. Egboye. Be yen ba ti nda nda ni ibinu Olorun nbe nbe. Se yen mo bi o ti n ko binu Olorun. Se eni o ba ko binu Olorun. E so ye Qur'an ta le ke fun. Sahara to le se to ba ti binu eni ti binu la si nbe ki o gba. Afi ka ko fin ti fin binu le. O se da wodun. O se da wodun si lo rin ni mese. Eh bo je mo. Allahu awliya'u fi khalqihi. Allahu. Eh eh. Fin awliya'u fi khalqihi. Awon ni ti mo fe le keta le leyo. Ebi kini keji ta ni o ti ko se nbe nu wa. Ati ko ba mi o fori ti wa ka si jawo nbe. Eleketa mo fi pamọ́ àwọn ènìyàn mi. Àwọn ẹni tèmi mo fi pamọ́ sáàrin àwọn èèyàn mi. Dákun nínú gbogbo gbọ́dọ̀ ọ̀bàdàn pátá mo fojú rẹ̀ náà nìkan o. Mo pè nìkan lọ́mọ ike. Màá mú ràn ìyá wa Rukaya kan wá. Ó sì pẹ̀lú ìdùn fọ́dù. Nbẹ nu ori ti baba wa agba ti wọn kojọ lọba ni sàlékún kẹrin. Baba wa agba ti n se kàlífà àwọn lónìí mẹjọ lóde ọdá rẹ. Bọ́lá bá a ṣe fẹ́ fún ilé tí a náà mọ̀jẹ̀ ọba jẹ́ ọ̀rọ̀. Rukaya yìí ọjọ́ mọ̀ kí ó. Táàmì wọn fojú dín ní èèyàn ọkọ̀ mi ò lówó lọ́nà ìtọ́ sọ ká kọ́kọ́. Ni mo lọ́rọ̀ rí lẹ́nu ni mo tàbí kankan àmọ́ bá sì rí rẹ̀ bọ́yọ́lá rẹ̀ ló sì ń jẹ tó mọ̀. Ó pẹ̀ fún àwọn ìyàwó wa náà ní tó kó bá wọn ọkùnrin nù ní àfáwà ẹgbẹ́ orí dáadáa ní ṣe mọ́síná ọlọ́mọ́jà sí náà. Wàláì obì mi ọ̀gá ọba mi gan jẹ́ ìrísí pé kódà àmọ́ gbogbo ohun tí ń bẹ láàrin pátá lọ́dà ó gẹ́gẹ́ ọ̀dá o ọmọ tó jáde láàrin ọmọ rẹ̀ ajé tí ń bẹ lára rẹ̀ bọ́ ọba gbé ìpè kalẹ̀ yóò dúró bọ́kì ọba fura láì kí wọ́n kẹ̀ lu àti lówódé lónìí ọ̀dà akọ ọmọ ajókòó wá ju ọkùnrin bọ́ba lọ fa ìbùdó ẹnìkan mu. Ó ti gan-an lẹ́síọ̀sì tẹ́lẹ̀ ṣe lẹ́síọ̀sì mọ́tò bíi mẹ́rin ló ní ìkíní pín ìkejì pín ìkẹta pín ìkẹrin pín ìwà rìn káàkiri. Ìyàwó ojú òní ìtọ́wá ní ọ̀dà wọn àjọ ìjókòó òun wọn bèèrè lọ́wọ́ ìyàwó òun pé tó sì dáa báyìí tó sì wòrán tí mọ́tò sì fi tán dínú. Òun wá sọ pé òun kò gbà tí ń bẹ̀. Nǹkan àmọ́ tí ń jí ọlọ́run lára àná ẹ ti fi igi gùn. Kọjá bẹ̀rẹ̀ àwọn òbí o. Wà láì àìfẹ́ ẹgbẹ́. Àìfẹ́ ọ̀rọ̀ ti. Ẹ pitching English. Àìfẹ́ ọ̀nà. Ẹ gbọ́ pitching. Ayé kàrí ìròyìn òkè báyìí. Táàyè wá sí. Mo bọ́ abẹ́ parí ẹ̀ lẹ́nu. Bàbá bá ti lóde ráhùn. Mo ń bọ̀ àti bẹ́ẹ̀ parí ọba ọ̀hún. Rukaya yìí mọ́ ohun tí mo ń sọ ni pé
ẹlòmíì fojú di èèyàn ni ìjẹ́ ìyẹn ara rẹ̀ fi lọ. Ó fojú di èèyàn. Kọ́ gbogbo èèyàn ni mò ń sọ o. Má pe ẹnìkan láláwo. Nínú gbogbo gbọ́dọ̀ dá ni. Ẹ̀wọ̀n olú ni olórúkú wọ́n ní mo sọ bẹ́ẹ̀ o. Mo bá yẹn sọ bẹ́ẹ̀ o. Bọ́ bá wò yìí, ọlọ́run lọ́mọ tó wò yìí ló lórí o. Bọ́ bá jáláwo, ọlọ́run lọ́mọ tó wò ló lórí o. Bọ́ bá jẹ́ àfáà ni, ọlọ́run lọ́mọ tó fà lé lórí o. Bọ́jọ́ mi kí, bọ́jọ́ gbà, bọ́jọ́ bìnrin, máa rìnrìn ìrẹ̀lẹ̀, máa ìtẹ́rìbá, ìrẹnu omi ńlẹ̀ wà náà ní bẹ́yìn àgbà. Tí ẹ bá ti padé mi dé, ẹnìkankan ọjọ́ kankan lójú èèyàn, ayé rẹ̀ ọba jẹ́ kẹ́yìn. Nǹkan ọ̀rọ̀ yìí, olóhùn ni orin tí àfáà wa kọ ni. Ọjọ́ máa kí ó kéré. Tá a bá wa kọ wọn kí ó kálukú ọba ti tètè respond. Àfọ ọgbà àwọn ẹlẹgba. Tọ́ bá ti áhùn ẹlẹgba tán, yóò wọlé lálẹ́ bá yọ́ bá rí àfáà. Gbogbo apá báyìí àti ìyá lé. Wọ́n ní òsì fúnra. Ìjọ ọkàn máa yẹn ń kò sọ̀mọ̀ pé o tún lọ gbomi mẹ́ta. Òsì fúnra. Ẹ kíyèsí tí mò ń sọ yìí o. Ẹ kíyèsí o. Èyí á máa ra bisikíìtì 515 naira fọ́mọ tí èrí 50,000. Mú èmi bo lẹ̀ ń lọ. Mo ń lọ gbowó ni dákun mọ́bi tí ẹ dá ń gbọ́ra bisikíìtì fún mi ẹ̀ ń rówó gbà. Ó sì padà mú 15 naira mọ̀mọ̀ gbà. Máa ṣàgbájẹ rówó gbà ni o. Òbí gidi a máa ṣe bẹ́ẹ̀. Ìyàwó mi ọ̀pọ̀ kọ ẹ̀ kalẹ̀. Ndẹ wa ẹ jẹ́ ìṣàdúrà fún yẹn tó kò ní dáa fún mi. Inú ẹ̀ ni ẹ wá ń sọ ọ́ ṣàdúrà fún mi. Ẹni wo ní ìṣàdúrà náà? Ẹ ọ́yá. Jẹ́ ẹ lẹ́nu tí èsì. O ti ṣe fúnra rẹ. Òun bá tún ya kúnlẹ̀. Ẹ má bínú bàbá wa o. Yóò bá di bó ṣe lọ bó ṣe tọ̀. Ẹ jẹ́ a máa kíyèsí. Sọ́ọ̀mù pé ọ̀làjẹ́ ò lóṣó àmọ́ kí o bínú sórí bí gbogbo tó o bínú sílẹ̀ ní ọ̀lọ́wájú. Ẹ jẹ́ àkíyèsí. Àwọn ọkùnrin wá ní àníláàkà ẹ̀. Kì í ṣe gbogbo wa ẹ̀yìn àgbàlagbà kí mọ̀ bá rí o. Wọ́n mọ̀ rò pé gbogbo ọkùnrin ni. Àmọ́ 98% ọkùnrin àmọ́ bá a ṣe ibùbìnrin wa lò á sì lójú tinú. Ṣé má wà fún àná ni o? Mo ní ìrírí tí mo lè sọ. Ó ní ní ìrírí 30. Mo sì fún wa jù. Tara tèmi wà mẹ́. Rukọ́yà yìí, ó wà lára àwọn ọmọ tá a fà máa rìn. Tàbí ẹ pariwo ya gbogbo yín sáńdọ̀ yóò kojú fún wa. Àrùrù àfà. Ó wá di jókòó wa lọ bá àfà àwọn tó pè. Àfà, àfà tọ́jú àfà, àfà wa lọ rìpọ́ọ̀tù fún pé tí bá ti bu àwọn ọmọ ilé kí o tèmi, àwọn ọmọ ń ronú kí lọ fà á. Àfáàbà sọ fún pé wòlíì kẹgbẹ́ nù wọn ni. Bó ní sì ádá wòlíì nù wọn nù. Ọlọ́dàánù tó bá ti dọ̀là. Rọra búrẹ́dì wá hàn fún kálukú wọn. Búrẹ́dì tí mo fún yín jíjẹ ni o. Àmẹ́ ẹ lọ jẹ́ níbi tọ́nà ò tí ní ọ̀run. Ẹ̀gbọ́n ẹ lọ jẹ́ níbi tí ọlọ́run ò tí ní ọ̀run. Gbogbo àwọn ọmọ yòókù wọn jẹ búrẹ́dì wọn wó o. Ní ìdíjọ́ kejì, òkáyà nìkan, wọ́n bá mú búrẹ́dì wa. Ó ní sá gbogbo ibi tí ẹ̀ sọ pé ká jẹ ibi tẹ́nì kẹ̀kẹ́ ò tí ní rí wa. Kò jẹ ibi tó lọ̀ tí gbogbo ibi tí máa lọ kò síbi tó lọ̀ lọ sí. Búrẹ́dì ló ní. Àfáà wa mi rí pé ń da àárín ló gbé mi máa lọ lọ jẹ. Tẹ́ bó ti yọ tó fẹ́ yọ, ọwọ́ àti àmọ̀ wípé ọmọ ẹ̀yìn wù mí. Tó bá ti á ń lọ ibì kẹ́kẹ́ ọmọ ọmọ lẹ́yìn. Ibi ó ti máa ń gba 10 naira tẹ́lẹ̀, ọdẹ ti ń gbọ́ kẹ́ 1,000. Ìṣà ń di ọmọ káàkiri, ń di ọmọ káàkiri. Kódà bọ́ bá fẹ́ lọ ṣe kí lórúkọ rẹ̀. Àní wọ́n bá débi pé wọ́n fẹ́ lọ fi sáré. Yóò kojú gbàǹgbàǹgì ságun gbàǹ. Tó bá ti á gbẹ́gẹ́ báyìí ọ̀gbọ̀n ẹ̀yìn kùnú pé òfẹ́ fi sáré báyìí ọkàn ìjà sóko ni. Oko tí ó jà sí báyìí yá rí obì tó so lọ lálálá. Gbogbo tí bá ń wù jẹ ápù yóò mọ̀ ká. Níbi tí ò ti sí nǹkan fún ó sì wà ń bẹ̀. Jọ́kàn lọ́wọ́ á pè lọ́wọ́ rẹ̀ lálẹ́ tó sọ.
wa ti dale ini o mo poko awon ko apun kan kan bele ku bi wa to wa ti dale lo pa le bu bu mu ma ti o de be dale ko ba nkan o ba to mo na ro ojo keji ni bi ta mo ti ta ba mo ba njo mi ba ta ri kan mo de be ri kan kan o le mi se mo ba ba ka mi lo tun ni ibi te jansi alijanna le jansi awon osu alijanna le nje ẹni ẹ̀wù sẹ́lẹ̀ ẹ̀dà nígbà wọn á mọ̀ pé ọlọ́run gbàríkà tó tó báyìí kí ló wá ṣe ilé kéwú ó ní ọ̀rọ̀ mo ti mọ kéwú tẹ́lẹ̀ èmi ti mọ kéwú tẹ́lẹ̀ àmọ́ mo fẹ́ kẹ́ ẹ jẹ àgbáríkà mi ni wá tọrọ mi ọmọ wo lẹ́yìn náà ń jẹ àgbáríkà rẹ̀ ṣe é fura mọ́ ó ní jọ́mọ tí ìyá rẹ̀ ọ̀gá o. Ẹ̀yà ẹlọ́sí làákà ìdàdà ò. Àbúrò ọkọ̀ yín àbẹ́gun ọkọ̀ yín jọ̀ta fún yín, ó sì wà já ọmọ fún yín. Ìwọ́n wá ń lò nínú bàbá rẹ̀ tí ọ̀dà. Àbíyá rẹ̀ tí ọ̀dà lára rẹ̀. Àní àdìkù ọ̀lọ́lọ́ àdúrà tó ń ṣe ń jọ ní sàánù wà, sàánù ìdílé wà, sàánù ìdílé wà, ọ̀lọ́lọ́ wọn adúrà tó fẹ́ fi sàánù ìdílé wà. Àmọ́ torí pé ẹ fojú rí náà kíyèsí nǹkan nínú nǹkan, ẹ sì sọ nǹkan. Rukaya yìí ló wá sọ fún àfáà rẹ̀ pé ní mo kí ń tẹ́lẹ̀. Nígbà kẹ́ẹ̀lì mọ̀ pé mo mọ kí álìbàtà sátẹ́ǹkọ́ wa tẹ láàmù ìfì hun orin fún yín lórí ìdúró báyìí. Tọ́ ọ bá hun orin látòkè nílẹ̀ wa jẹ́ 28. Kọ̀wá sọ̀rọ̀ kan tó sọ tí ò ju ọ̀rọ̀ ojú orí rẹ̀ lọ ẹ mọ̀ pé wò bí yìí. Yámú bíi márùn-ún péré gbà. O lè mu níwájú kó mu láàrin báwọn. Ayé darí ìmú yóò kí bá rí. Ẹ̀wọ̀n. Tá ìbá ní àtà àwọ̀. A ní ìfìyà ló kó mú wájú yẹn. O ní alikẹ̀rí ìmú. Alikẹ̀rí ìmú. Ọba olóore nì. Yóò kí bá rí. Ọba alápẹ̀lẹ̀ nì. Yóò kí bá rí. Tí ń pẹ́ ni tó bá wulé. Yóò kí bá rí. Tí ń fi tó bá wù pààyàn lé. Yóò kí bá rí. Tí ń pààyàn ló láàyè tó wù. Tá àtàwò. Alikari ìmù yóò kí bá rí. Alikari ìmù yóò kí bá rí. Onímọ̀gbà. Táàrí bá mi àtàwò. Ẹ ń bá tí wọ́n tún bá lọ ọ̀dọ́ rẹ̀ pé ọlọ́run mo dé. Yóò sì gbá. Àṣìṣe mi àti ẹni ọba sọ fọ́nà àti débà àti ṣetán báyìí. Ijó olóhùn ti ṣetán mo ti ṣetán pẹ̀lú ẹ̀. Tọ́ ọba bẹ̀ ló ṣe mọ́. Wọ́n kàn sọ fún ọ pé kí ló dé tó fi ṣe mí ṣe mọ́lẹ̀ mi ọ̀yá ntí èèyàn máa fi máa ṣètò náà nígbà wọn bá pàdé rẹ ọ padà wá bẹ́ẹ̀ nìyẹn. Láyà ọ̀fun bá bá sá ọ̀ orí yóò máa ń rọjà o. Gbogbo ẹni ọba wọn ní gbẹ̀kẹ̀lé ọmọ kò sí tí ọ̀pá láyà o. Tọ́ ọba ti ń bẹ̀rù. Ìgbọ́lọ́ngbọ́ ni o ní ìdí owó ọwá káyà òkè ọlọ́run ìdọ́jú ẹ̀ ni. Ọ̀fẹ́ gbọ́ bùkátà wá ń sáré kí. Bọ́ ọba ni ọgbọ́n kò dìgbà bá ṣe ń tọ́lọ̀mọ̀ ọ̀fẹ́ kí tó ṣe tí a. Ẹ̀yin bàbá jàlámù látò jàlálì ìgbómi yín wà. Bàbá jàlámù tó ọ̀wà padà dúró dàlálì ikọ́ tó fi kú. Abẹ́ ti rí. Bí àṣà bí ìyújì sá. Ó ní ìyà, ìyà ní ẹ̀ṣẹ̀. Ìyújì sá máa ń aṣọ wájú yín sá. Ẹni ọba ti ya pa àtọ́lọ́hún, ìyà ní ọ̀gá o. Kò sí ẹ̀sẹ̀ tẹ́ ń bá yapa ọlọ́run ó ṣe kiri yóò ti yà ní. Láyà náà ló ń sá ọ̀rọ̀ tàbá wa. Ó ní òní pàdé yìí, kò ní pàdé ọlá, kò ní pàdé àpẹẹrẹ ọ̀rọ̀ tí bàbá tẹ̀lé fẹ̀ mí. Ẹ bá ń tẹ̀lé fẹ̀ mí, tinú mi ní ṣe. Ọlọ́run mi ò ṣe lè, ìwọ ní tiẹ̀ ló ṣe. Inú ò ní pàdé yìí bẹ́ẹ̀. Túbù làwọn àlàtò ẹ̀ há mú. Yá àtún bábà ẹ̀ kúrò ní bàárí kan. Yá àwọn ayé àwọn àlẹ́ ọ̀hún. Irú ọmọ ìyá mi dákun tún bá. Ànàfi ìjà ànàmà. Ìṣe ìjà ànàmà. Ìṣe ìjà ànàmà. Wọ́n sọ ìyàmọ́ bẹ̀ tí ó máa kó yà fún yẹn ni. Gbogbo nǹkan ń sọ pé lẹ́yìn ikú náà wàhálà. Ẹni mi ò sì máa sọ̀sọ̀ kúsọ. Ìsọkúsọ. Adéwájú ọbẹ̀ ilẹ̀ òkè ẹ̀mọ̀ báyìí. Tọ́lọ́ bá gbé báyìí. Tọ́kà sọ ọmọ ìbínú òun mọ̀ pé tóun ṣe. Òun ò ṣe ìṣe ẹ̀gbú débi pé tọ́ba gbé ìbínú ní ẹ̀ṣọ́ òun. Ó ní ìbínú sọ ọmọ òun bá sẹ́yìn náà ni. Ìjọ wọn ti ń kó yàn lọ agodi. Ta ni ẹ kó sẹ́yìn agodi rí? Tọ́jẹ́ wọn tayé.
mi ya iwo na gbo ma ja kan mu ku oni bi ke olon amoro asimo oba ka ru oba lase ase re si ko bi amoro asimo dalla bi ola oba ta ni o ma ja kan mu ku onu ke re sa re n toto ni to ba fe fi nke ke eyan ta ni oye lowo ero Ubu ọlọ pari ya ma mo. Wa sari layali. Ma ba to ba wa be padi Olorun. Wa sari ma fi gbogbo layali. Ma fi gbogbo aye. Wa kini ku ni ma. Wa ba ba wa si. Ko ma daru maju. Wa sari mi re maju. Zahir. Da oju re maju. Da ara re maju. Baba ni asa isu o foju sa isu o fe mi sa isu o fara sa isu lo fi je re isu. Wa sari layali. Baba wa sa isu yen o ma fi bere ke mo wa ti lu bo imali. O ma bere giga lodo re ke se film lo be wo. Abu do lu ri dali ma ko bi bo wa wo. So mo pe ni o laye wa abdo lu ri dali. Ma ko bi bo wa wo. Eni o laye wa se ko le ni agba re gba o. Eni agba re o gba. Lori ara re ko laye wa o. Ẹni àdúrà rẹ̀ ọ̀gbà lórí ọmọ kò ráyé wá o. Kódà obìnrin tádùá rẹ̀ ọ̀gbà lórí ọkọ rẹ̀ kò ráyé wá. Ẹni tádùá rẹ̀ ọ̀gbà lórí iṣẹ́ rẹ̀ kò ráyé wá. Ẹni àdúrà rẹ̀ ọwọ́ agbáyé ọbẹ̀ náà ni. Látòmí lù kọ̀ bùlákà. Látòmí lù kọ̀ ìbákà mi dùn àìrọ̀ bí kà. Bákan gbogbo bàbá tí wọ́n ń gbin ọlọ́ Mẹ́kẹ́mi rẹ kúrò pàgbọ́nà wò ní gbàdúrà rẹ o. Látòótọ́ ń pè amọ̀láka. Yúrò pé ọlọ́run wọn pàdúrà rẹ. Wọ́n á dákun bọ̀ bá fẹ́ ṣàdúrà. Má jẹ́ ròǹgbà rẹ ọ̀pọ̀ ju tó ń ṣe lọ. Yàkàrí mọ̀ ọ́ kò ní mí rìn bàbá ìyáálí. Bọ́ ọ̀bà dà níyà kì í sì pàwọ̀ abẹ́rẹ̀ aṣọ bí olókùn. Ọ̀dùn tó ti àwọn nǹkan kókó bá àánú bá ti dé àràṣọ ni àgbọ̀ bùkátà ni àṣọwọ́ oníwèé ni very simple. Yá kárí mọ̀ ọ̀kùnrin ọlọ́run ò ní ìjàmbá ìjáàlì ọlọ́run ò ọlọ́run ò nínú ẹsẹ̀ nínú ìmọ̀kẹ́ nínú ìmọ̀ ẹsẹ̀ lèmi àti ẹ ti ń pè é àtìkárẹ́ ẹ̀ lọ. Káwọn ọjà kámẹ́rìnlì làwọn tó rí bú ọjà rò. Sọ̀kọ́lọ̀ mọ́ gbàdúrà mi lé láyà. Ọlọ́run gbogbo àdúrà tí mo fi ń ṣe é mọ̀. Àdé tí mo tún ń ṣe yìí. Mọ́tàlú láyà Ọlọ́run. Mọ́tàlú láyà Ọlọ́run. Mọ́tàlú láyà Ọlọ́run. Sàánù ni Ọlọ́run. Sàánù ni Ọlọ́run. Sàánù ni Ọlọ́run. Wà á dà níyà. Rọ́dọ̀ á sì. Á dà níyà. Á wà á bọ́ bí àdúrà tààrà. Àmúṣúrò tó fàtí àtàfẹ́ kìí gbogbo tó ti dàrú ní ọ̀rọ̀ mi àti ẹ. Wọ́n máa ń ta arúgbó ní báwa tó. Gbogbo tó ti máa ń tò. Ọlọ́run méjì ló padà dàrú. Gbogbo tá a fi ó tó tí ò tí ì tó. Ọlọ́run jí ó tó. Wọ́n láàyè àgbáńkà méjèèjì tí fàtí àti sọ̀kalẹ̀. Wọ́n láà gbogbo ààyè kọ̀ọ̀kan tí ń bẹ́nu súrọ́tù fàtíà. Wọ́n lóko ọ̀rẹ́ márùn-ún tí ń bẹ́nu súrọ́tù fàtíà. Ọlọ́run o lódìdí lódìdí oníṣúrọ́tù fàtíà sọ̀kalẹ̀ orí àti pé ọlọ́run ṣàṣekalẹ̀ wa. Ìjà ìlọ fàtíà mùsùlùmí láàyè ọ̀bẹ́lì ìrọ̀lì. Àlámìlélá ọ̀bí láàlámì. Ladina ni amkaliyum wa al-maktubi alayhi.